Bokoribo ní ayé pàgùn ti jẹ̀bú o. Ìwọ lọkọ tà jẹ́ mẹ́ta o. Kó sílé, ṣé mo rí kan sí? Ẹ pé kó sílé, ṣé mo rí kan sí? Kó sílé náà ni o. Ó ní ṣé mo rí kan sí? Ọmọbẹ̀rù ọwá mi, òbòkun rẹ́mi, ọmọ Ìjẹ̀ṣà ni o. Kó sílé, ìwọ lọmọ kárí ọwá o. Kó sílé, ọmọ kárí ọwá o, má bàjẹ́ ṣáájú. Má bàjẹ́ ṣáṣọ́rọ̀. Ọ̀gá ti tarókù máma sá ni o. Olùgbàyè wá sí mú pàfọ́ tó. Arókù bàbá sọ, pápá náà ti kọ̀ ẹ̀jẹ̀ mi gángan ni. Ọ̀chàwọ́rọ̀ ayé mi súnmọ́ bí o. Ìwọlé jẹ́rẹ̀ bí Sìyàn lóko. Ọmọ ebi gángan náà rẹ̀ mí sí o. Èmi gángan lájẹ́ la o. Ó yàtọ̀ pẹ́jà ṣe báyìí. Èmi ni bàbá mọ̀ rí. Àmọ̀rí ò bá dẹ̀ kú. Bóyá kọ́ lówó orí mi. Òun ni máa rí. Bóyá kọ́ lówó orí wa rárá. Àwa gọ́ngọ́rọ́ ní tọ̀wọ́. Kó sílé má ṣì wò, má ṣì bá mọ̀ ká. Olùgbàyè wá sí má ṣì wò, má ṣì bá mọ̀ ká o. Orí tó bá ti fọkà ọmọ eré abẹ́rẹ́. Kó sílé tó bá ti fọkà ọmọ eré abẹ́rẹ́. Má ṣì wò. Olùgbàyè wá sí má ṣì wò, má ṣì bá mọ̀ ká. Kó sílé sọ fún ọ pé torí mo ní wípé bẹ́ẹ̀ kọ́. Alukoro mi ó ṣàmọ̀ bíi ti tẹ́lẹ̀ màmá kọ́. Arogunmasa àní pé nómi sọ. Ó ti pẹ́ bíi ti tẹ́lẹ̀ màmá kọ́. Ó ṣàmọ̀ Arogun sámọ̀ àtòrì ìṣòjòmọ̀ dúkọ́. Arogunmasa mọ́ tómi ìṣòṣò mọ́. Kó sílé nínú mi ìlógún bàbá Túndé. Mo ní kọ́ lóhun má padà lẹ́yìn ẹ̀ o. Àmì o, àmì àṣẹ Olùgbàyè wá sí omi. Bàbá onírìyà náà kọ́ yé Túndé. Sílẹ̀ kúrò mẹ́ẹ̀nà. Olùgbàyè bàbá nìyá náà. Oṣù ọ̀gàn, òkè kòkèrè. Ìṣẹ́kàdẹ̀ kòkèrè. Ọkọ̀ títa ayé tí màmá yé Túndé. Jẹ́ ìnáwó mi síwájú báyìí. Bóyá yanu lè ṣẹlẹ̀ tọ́pẹ́. Olùgbàyè kòkèrè. Olùgbàyè tó jọ àṣẹ òdòdó. Ọlọ́run má ti bẹ̀ fọ́rọ̀ ẹ̀ o. Àmì o, àmì àṣẹ Olùgbàyè wá sí omi. Bàbá onídìyà náà kọ́ yé Túndé. Àkọ́bí wáṣpà títí wa lélẹ́yìn. Fílẹ̀. Oṣù àgàn ẹ̀sìn náà kòkèrè. Ìṣọ̀lá Arogun Saheed. Àtẹ̀bíṣẹ́ ọ̀gá ńlá ṣẹ́fẹ̀mí náà gan Saheed lógorin. Gbọ́nà wọn sọ pé oṣó kiss me, ajẹ́ kiss me, èmi rè romance mi o. Bóyá lẹ mọ̀, tọmọ ayé nídìí rẹ̀ mi, bóyá lẹ mọ̀. Olúwa dá mi láre ọ̀gá mi. Olówó orí mi o. Olúwa dá mi láre tọ́jú wá sí Olùgbàyè. Adọ́dọ̀ ẹ̀mí mi Àlùkò, ṣé mo dúpẹ́, ó ṣe bàbá Bọ́sẹ̀dé, ìjọba Canada ó ṣe gan. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Oṣó ti jáwọ́, àrùn ti jáwọ́, òṣì ti jáwọ́, àgbéga lọ́tún mò ń rí. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o.
Èké nẹ́pà. Olúwa dàbí láre ọ̀gá wa. Kó sílé lẹ́rìí ọ̀gá wa ní. Ẹjọ́ rẹ̀ bí sì kó sílé. Ó yá kó sílé. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Olùgbàyè. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Torí òṣì ti jáwọ́, ikú ti jáwọ́, àrùn ti jáwọ́, òṣì ti dẹ̀yìn, àpéká lọ́tún lọ́tún mọ́ rí. Ẹ bá mi dúpẹ́ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ mi o. Ọmọ ìyá méjì. Kí ló dé, kí ló dé, kí ló dé o. Tẹ́tẹ́ wá fojú bàrà wò wá o. Ẹyẹ fojú tí ò dáwọ́ wá mọ́, ọmọ tó dòdò ní ìgbé. Kí ló dé, kí ló dé, kí ló dé náà o. Tẹ́tẹ́ fi mí fojú ọmọ burúkú o wá o. Ẹ má fojú tí ó dáwọ́ mi mọ́, ọmọ mùsùlùmí lárógó. Ó yá torí mo ní orí ọ̀tá mi ródóródó ní òrà. Ródóródó orí ọ̀tá mi. Orí ọ̀tá rẹ̀. Kò sí ilé. Olùgbàyè. Tọ́kọ̀nà tí ka o. Àtọ̀wọ́rà yìí mi o. Orí ọ̀tá rẹ̀. Orí ọ̀tá rẹ̀. Rábì fòfo. Kò rábì ẹ̀gbá o. Kò rábì àmàlà o. Orí ọ̀tá rẹ̀. Ó yá sọ pé ẹ̀mí ń lómi. Ẹ̀mí lómi, ẹ̀mí tó lómi, ó ní kẹ́ lówó, ó máa ní kẹ́ bímọ, ó ní kẹ́ ṣoríire, ó ní kẹ́ rí bá ti ṣe, kẹ́dẹ̀ rọ́nà gbé gbà ó, àyídé rẹ̀ mi o. Èlò èlò aláhùrà, èlò èlò. Torí wọ́n ti gẹ́tì mi lọ, wọ́n ti gẹ́tì mi lọ. Yíyá. Ókè, ó pọ̀. Àní wọ́n ti gẹ́tì mi lọ, wọ́n ti gẹ́tì mi lọ. Mi ń gbọ́ nǹkan kan mọ́. Ọ̀rọ̀ owó ló bá mi o, kó sílé, olùgbàyè. Mi ń gbọ́ nǹkan kan sọ, ṣínà ìdú. Ọ̀rọ̀ ajé ló bá mi o. Ọ̀rọ̀ tí ó bá yọ owó, àlàyé. Wọ́n ní pé kó bá gbọ́ èdè. Ẹ jọ. Ẹ má gbé dọ́dọ̀ mi o, torí wọ́n ti gé tí mi lọ. Ọ̀dọ̀kè ló wà, yí ẹ má jẹ ọ̀dọ̀kè ló wà. Èké ló dédé. Ọ̀rọ̀ tí ó bá yọ̀ o, ipò Arogunmasa, wọ́n ní kókó bá ọ̀pọ̀ èdè o. Ẹ jọ̀wọ́ ẹ má gbé dọ́dọ̀ mi torí wọ́n ti gé tí mi lọ. Aluko dání nínú yín. Èwo nínú yín. Èwo nínú yín náà. Àdìgbàgbọ́ nínú yín. Arogunmasa ní nínú yín sá. Èwo nínú yín. Èwo nínú yín. Èwo gàgọ́ nínú yín. Èwo nínú yín ló lóhùn òpọ́pá. Àwa ń jayé o. Jayé o Kai jayé o If you are not talking about money in particular. Bàbẹ́bà. Kọ́bí o. Ìsága. Tọ́wọ́ bá ti ìfọ́pù tán. Ìyẹn ló dé wá kọ́bí o. Olùgbàyè tọpọlọ ti ká. Wọ́n ló lówó ló máa ń gbọ́ mọ́ lọ. Wọ́n dẹ̀ ti gèrè mi létí lọ. Àwọn tó fẹ́ sí dára mi ọwọ́ fi rẹ́mi sì ṣeré rárá. Olùsẹ́ńkè. Wọ́n gbọ́n kọ́kọ́ mọ́. Wọ́n gbọ́n kọ́kọ́ mọ́. Wọ́n gbọ́n kọ́kọ́ mọ́. Àforí rẹ̀ bí yóò rẹ̀. Àforí rẹ̀. Àforí rẹ̀. Àforí tọ́pẹ́. Àforí. Àforí Arogunmasa. Orí rẹ̀ bí yóò. Àforí tọ́pẹ́.
Arogunmasa Saheed. Èmi ní ìṣẹ̀lẹ̀ Saheed ìtàwé ní Arogunmasa dáńsà o. Wọ́n ti kébì létí lọ ọ̀rọ̀ owó ló bá mi ọ̀rọ̀ ajé. Ọmọ ti kébì létí lọ, mo ti kébì létí lọ, mo ti kébì létí lọ. Òròwò wo ló bá mi yọ, òròwò wo ló, òròwò ojú. Ó ní pé bẹ́lá dọ̀tọ̀ kàn sí. Pastor sauce, I the fantas. Imam sauce, I the fantas. Ẹ jẹ́ ká lọ mú àmẹ́sí ká ṣe bálabàla. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ wá bàbá tó ń fagbó. Ó ń gbé kóló sáwọ́ pásọ̀ tó ń jẹ ẹja. Ó bẹ̀rù àjà, ó bẹ̀rù ọbẹ̀, bẹ̀rù dínà. Débi ládé bẹ̀rù àkóbá. Lọ́ládé ó wá bàbá tó ń fagbó. Ó jọ mọ́dà. Wáwọ́ pásọ̀ tó ń jẹ ẹja. Rẹ̀mí jẹ́ ń gbé ẹdẹ bẹ̀ torí mo ní wípé onínú ṣáàdó. Adára bébí o. Láyé ọjọ́ òun, Ọmọ díjẹ o. ọmọ ìyá mi níbo ló wà? Káìkáì máa jóná o. Báwọn eruku ń ṣayé lọ. Gbèsè kan bẹ̀ ló sanwó. Àwọn olówó gbowó lọ o. Búrẹ́dì ya kékeré o. Ìrìnà rígún náà ń tagún. Bó ṣe ní kún ló tagún lọ. Ìrìnà rígún náà ń tagún lọ wà. Èyí tagún lọ tagún lọ. Arogunmasa ọmọlé ẹrù o. Àkọ́bí wáṣpá rẹ̀kọ̀dù o. Ó ní tọ́pẹ́ lò lónìí o. Ìyẹn làrárárá. Ọmọ òróró náà. Òróró lójú olóró. Ó yá igbe májèkọ́ sọ fún ẹ pé tọ́pẹ́ náà ti kàyẹ́ ní bàbá Lọ́ládé. Káìkáìkáì ẹ ṣùrùkúdú. Mo ní pèrè wo ló sọ pé kò pọ̀ ta ló sọ pé kò pọ̀ létí òun. Tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ kú sọ. Sábẹ̀ kó pọ̀ kẹ̀. Fúnra ẹ̀jì. Pèrè wo ló sọ pé kò pọ̀ ta ló sọ pé kò pọ̀ létí òun. Wọ́n ní bàbá bọ́sẹ̀ ò wálẹ̀ ò yọjọ́ ò yọjọ́ rárárárárárárárá. Wọ́n ní bàbá bọ́sẹ̀ ò wálẹ̀ ò yọjọ́ tòró rí Remi Aluko yẹn o. Ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀. It's 30 in the air. Láàbí fọ́ọ̀kọ̀, èlò ló fáná mi. Èlò ló mú wá gan. Fine boy. Ó yàtọ̀ pé mo ní ọlọ́ọ̀lọ́hun ni mo ń jẹ́. Ọlọ́ọ̀lọ́hun ni mo ń jẹ́. Àwọn ọ̀tá máa ti wá dúró. Ó fẹ́ wo bí tí máa gbé gbà. Kí mo nì kó máa tètè yé wọn wípé ooo. Mo ní bàbá ló ń ṣohun gbogbo, bàbá ló ń ṣohun gbogbo. Ọlọ́ọ̀lẹ́dùmarè o. Àìpàgùn ti jẹ egún tí o. Àìpàgùn ti jẹ egún tí o. Àlùkò rẹ̀ mí sí o. Káyọ̀bọ̀ láti Canada rẹ̀ mí sí o. Ṣọ́dàdà lóde rẹ̀ mí sí o. Arogunmasa mo kí ẹ o. Olùwà ìwà sí o. Ó jẹ́ kó sílẹ̀ máa ń ṣe àmọ́ nù. Yọ̀dà làbí PASUMA o. Tọ́pẹ́ ló lóde o. Àlùkò ló lóde o. Àtọ́bí ṣe ló lóde o. Tọ́pẹ́ náà ti kà o. Bàbá Tọ́lá ti kà o. Ó ta lẹ́nu o. Torí mo ló ta ń tán. Ó tó tó. Arogunmasa ó ṣàmọ̀ Tọ́pẹ́ torí tàǹtà ó tó tó ó ti gbèdé pé ó ti dà ó ṣe sí o àṣànàtì ó sùn tí àṣànàtì àtọ́bí ṣe tiwa àṣànàtì ó kì í tó gbé o. Àlùkò tó jẹ́
Filẹ̀. Ó sùn di. Gbèsè kọ́bẹ̀ ó sùn di. Àwọn àjà náà. Búrẹ́dì àgègè ó sùn di. Mo máa yẹ tó. Ó yá orin wá dòrin sẹ̀. Ó ti sẹ̀. Ó ti sẹ̀. Ó ti sẹ̀. Gbọ́nà ó ti sẹ̀. Ó ti sẹ̀. Orí Ọlọ́run nílé ayé mi yóò dúró. Ó lọ sàásùn. Mi ò kì í ṣe bí kábẹ́ sí mọ̀ pàdé kọlu. Olùgbàyè ló bó káàdì yẹn mo fẹ́ ṣe bìsàbìsà. Ẹ ti rí Tọ́pẹ́ Nautical ó ná mi ló. Tọ́pẹ́ Nautical ná mi o, ọmọ ìyá ayé ó ná mi ní owó. Ó ná mi lówó ńláńlá. Ó ná mi lẹ́yẹ ọ̀kan péré. $500. Tọ́pẹ́ Nautical ló ná mi o. Ó ní mi ò mọ iye owó. Mo ti ń wò. Aláyé ṣe fẹ́ náwó fún mi ni. Ọ̀gá mi pò. Ó yàtọ̀ pé mo ní bójúbójú olóró ń bọ̀ o, ẹ̀jẹ̀ là ń lò. Ibi kan láyìndé o, àyíndé rẹ̀ bí so, ìgbé wánú ló ń bọ̀. Tọ́pẹ́ náwó owó ńláńlá, òun ló ná sẹ́, owó ńláńlá, òun ló mú wá sẹ́. Arogunmasa o, èèyàn mi sẹ́, ògbówó kẹ́tù o, èèyàn tàjẹ́là ní o, Remi Aluko. Ó yà tó ní mo ní wá tí máa gbọ́, wá tí máa gbọ́, wá tí máa gbọ́, wá tí máa gbọ́. Ẹ wà jàmọ́ra yìí ní ìtọ́náwó o. Ṣebí dọ́là Nàìjíríà ló ná o. Ìwọ lọmọlé ẹlẹ́rù táwọn yìí o. Olùgbàyè. Èmi kò bá náwó, àmọ́ wọlé ẹ̀tún o, wọ́n ti yọ lápò mi o. Aláti Tọ́pẹ́ náà ti kà náwó. Ó náwó Arogunmasa o. Arogunmasa. Ṣebí $500 ló ná ẹ. Ṣé o meye tó owó yẹn jẹ́ ni? Arogunmasa rọ́ọ̀nù ni o. Tọ́pẹ́ ó ní tóun bá rógun òun ò ní sá. Ológun orin ni kò ṣogun ti bí yẹn. Ọmọ Àyìndé o, I can shout o, mi ò lè pariwo. Ọmọ kò sílẹ̀ lẹ́rìí yẹn, ẹ̀jẹ̀ Àyìndé. Olùgbàyè rẹ o, Chinedu kọ̀mpútà o, ayé Saheed o, ayé ò máa gbọ́ bó ṣeré. Wà bá níbẹ̀ bó ṣeré ẹ wo ògbówó máa gbọ́ mi gbogbo kẹ́tù àwọn tẹ̀bárẹ́ o ẹ̀bà káàdìyù o ọkọ̀ fàlílà gbaná ojú ẹ o ẹ̀jẹ̀ Àyìndé o ẹ̀bà káàdìyù o ọkọ̀ tí fàlí ti bá bàbá rẹ o ẹ̀bà káàdìyù ní èèyàn ti gbaná ojú ẹ gbọ̀ngàn ni o. Ó ṣèjọ́rọ́, wọ́n fẹ́ ṣèjọ́rọ́. Ilẹ̀kùn náà ojú ẹ̀rẹ́ o. Káì. Ó yá ìdí ńlá. Gbàdé ojú ẹ̀. Ìdí rẹpẹtẹ. Ẹ̀dáre wa o. Kàkà ńlá. Lóhun tó ń ṣẹlẹ̀. Fẹ̀dí sí mi, fẹ̀dí. Tòní fẹ̀dí sọ́kọ̀ rẹ̀. Làálàá. Kòókò. Làálàá. Jọ̀ọ́jọ̀. Ìbàdàn jẹ́ káàdì yóò ṣe. Ọkọ̀ fàlìbí ti bàyẹ̀ bàrẹ́ o. Ìjọba náà ojú ẹ̀ ò gbowó. Ẹjọ́ tó ní Remi Aluko. Ibi kan ṣáláṣẹ́ làtọ̀ ń kọrin o. Àlàbí Súlé. Ìkọ̀ tí bá ní kò ṣe, òun ní kò ṣe. Olúbíyí Skenge. Ibi ni mo gbé wọn jáde, àwọn ọlọ́ni kọ́mọ ti wá. Ìkọ́ tí bá ní kò ṣe, òun ní kò ṣe. Olúbíyí Skenge, ẹ̀bà Kàníù. Ibi ni mo gbé wọn jáde, àwọn ọlọ́ni kọ́mọ ti wá. Tó bá ní nídìí ẹ̀ǹdó, tó bá ní ká wá sanwó, èmi á fún ẹ lóhùn wípé o. Ìkọlà yìí ṣe báyà. Ìkọlà yìí ṣe báyà. Ìkọlà yìí ṣe báyà.
Ìkọlà ìṣèbá. Ìkọlà ìṣèbáyà. Ìkọlà ìṣèbá o. Ìkọlà ìṣèbáyà. Tọ́síkárì tó ní èèyàn ti jẹ́ nàná mi màmá rẹ̀ o. Ìkọlà ìṣèbáyà. Ìkọlà ìṣèbáyà. Kéèmọ́ ní gbogbo sòdì. Ìkọlà ìṣèbáyà. Ìyá bàbá lọ lábì sábẹ̀ tí o. Ìkọlà ìṣèbáyà. Pápá mi ta o. Ìkọlà ìṣèbáyà. Tábì náà yọmọ tápọ̀. Ìkọlà ìṣèbáyà. Ògbówó kẹ́tù o. Ìkọlà ìṣèbáyà. Ògbówó kẹ́tù màmá rẹ̀ o. Ìkọlà ìṣèbáyà. Fọwọ́ sẹ́lẹ̀ yàwó rẹ̀. Ìkọlà ìṣèbáyà. Tọ́pẹ́ ṣarajọ. Ìkọlà ìṣèbáyà. Ó yà torí fowó ṣeré mi yàwó mi o. Yahoo dealer, cowbell. Okay. Aláṣẹ green bar máa gbọ́. Ìyá méjì. Ògbówó kẹ́tù kò ní bàjọ́. Aláṣẹ green lounge kò ní bàjẹ́ o kò dé ní jóná. Búrẹ́dì Agége. Lọ́lá ọlọ́run rẹ̀ mí sí o. Ìwádà. Búrẹ́dì. Real lounge. Ẹ̀dá dé mi sí omele. Real lounge ń bọ̀ láìpẹ́. Ìyẹn lábúlẹ̀ gbá yẹn màmá ní o. Ọmọ onílù yìí máa gbọ́ mi o. Ọmọ díẹ̀ ní gbaná ojú ẹ̀. Alága lè ṣe green lounge. Gbaná ojú ẹ̀ kò ní bàjẹ́ o. Búrẹ́dì Agége. Olùgbàyè wá sí omi o. Alága lè ṣe Real lounge tó ń bọ̀ lọ́nà láìpẹ́ o. Kọ́ lóhun máa wọ́n ti jí bọ́ọ̀sì yẹn lọ. Tọ́pẹ́ wọ́n ti yọ bọ́ọ̀sì lápò rẹ̀. Ta ló tó bẹ́ẹ̀? Bọ́ ṣe yọ tèmi náà sẹ́rẹ̀ mi o. Kéèmọ́ ni mi ẹ̀jẹ̀ tí bàbá bọ́ọ̀sì dèrè mi. Ẹ̀jẹ̀ dèrè mi ò mọ̀ kéèmọ́ ni rè o. Ó yà sọ fún ọ pé wọ́n ń sọ̀rọ̀ wá pa wọ́n. Wọ́n jòròrò ojú wọn wá dán. Tọ́ba wo wájú ojú wọn fọ́. Olùgbàyè wá sí o. Owó ọkọ̀ Yétúndé. Ẹ̀jẹ̀ Àyìndé o. Rẹ̀mí lónìí ọmọ Tọ́pẹ́ ló ń pè mí o. Bákúbá màlè yí o. Èèyàn dínkù di ọmọ Àyìndé o. Rẹ̀mí ṣeré gan. Bá gbọ́ ògbówó kẹtù. Èèyàn tẹ̀ bàgà ní o. Ó ní máa má mi o. Gbogbo àrèkò bàbá ìbejì.